Dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, agbẹ́yìnga fún àánú àti ojú rere tí a rí gbà ó láti rí ọjọ́ àbámẹ́ta nínú oṣù ìkẹsàn-án. Ìyìn àti ọlá ni forúkọ yín, torí tí a mọ̀ wípé gbogbo àbá rere tí ẹ ní fún wa àti èyí tí àwa pàápàá ní fún ara wa lẹ́yìn Olúwa yóò mú wa sí ìmúṣẹ, àti pé ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu yóò ṣe ayé àti ọkàn wa ní rere. Tó tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ìní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ keje oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé o kò lè fi ara pamọ́ fún Ọlọ́run. O kò lè fi ara pamọ́ fún Ọlọ́run. A mú àkọ́sórí wa nínú ìwé Hébérù orí ìkẹrin ẹsẹ̀ kẹtàlá. Hébérù orí ìkẹrin ẹsẹ̀ kẹtàlá. Kò sì sí ẹ̀dá kan tí kò farahàn níwájú rẹ̀, ṣùgbọ́n ohun gbogbo ni ó wà ní ìhòòhò tí a sì ṣípayá fún ojú rẹ̀, ẹni tí àwa ní bá a lọ. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé orin Dáfídì orí ìkọkàndínlógóje láti ẹsẹ̀ ìkíní dé ìkọkàndínlógún. Ìwé orin Dáfídì orí ìkọkàndínlógóje láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkọkàndínlógún, kí àwọn oní Yorùbá kí wọ́n máa bá a kà lọ. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Olùṣọ́ àgùntàn kan gbé arábìnrin kan lọ sí ilé ìtura. Kí wọ́n tó wọlé, wọ́n wo àyíká káàkiri láti rí i dájú pé ẹnikẹ́ni kò rí wọn. Nígbà tí wọ́n dé inú yàrá, arábìnrin náà ara rẹ̀ kò lélẹ̀ o. Ó wí fún olùṣọ́ àgùntàn náà kí ó tó fi ẹsẹ̀ fẹ́ pé kí a tó wọlé. A wo ọ̀tún, bákan náà ni a wo òsì láti rí i dájú pé kò sí ẹnikẹ́ni tó rí wa. Ṣùgbọ́n o, a kò wo òkè. Ọlọ́run rí wa o. Gbà mí gbọ́, kò sí ibi tí ojú Ọlọ́run kò dé. Kò sì sí bí ènìyàn bá ṣe lè rò pé àwọn lè fi ẹsẹ̀ wọn pamọ́. Wọn kò lè fi ẹsẹ̀ tó kéré jù lọ pamọ́ fún Ọlọ́run. Tí ẹnikẹ́ni kò bá lè fi ẹsẹ̀ pamọ́ fún Ọlọ́run, ó túmọ̀ sí pé kò sí ẹnìkan tó lè yẹra fún àtúbọ̀tán ẹ̀ṣẹ̀. Dípò kí o máa gbìyànjú láti fi èyíkéyìí ẹ̀ṣẹ̀ tí o dá pamọ́, kí ló dé tí o kò fi yí ìwà rẹ padà? Ìdí tí ọ̀pọ̀ àwọn ènìyàn fi máa ń fi ẹ̀ṣẹ̀ wọn pamọ́ ni pé wọ́n fẹ́ dàbí olódodo níwájú gbogbo àwọn ènìyàn. Ìbéèrè náà ni pé ṣé wọ́n lè jẹ́ olódodo fún àwọn ènìyàn ni tàbí fún Ọlọ́run? Ṣé ènìyàn ni yóò ṣe ìdájọ́ wọn ní ọjọ́ ìkẹyìn, tàbí Ọlọ́run fúnra rẹ̀? Wọ́n dàbí àwọn akẹ́kọ̀ọ́ tó máa ń díbọ́n bí ẹni tó ń kàwé nípa gbígbé ìwé síwájú ní gbogbo ìgbà tí àwọn òbí wọn bá wà ní ilé, ṣùgbọ́n tí wọn kì í ka ìwé yẹn rárá o. Nígbà tí ìdánwò bá dé, wọn yóò kùnà o. A ó sì máa pè wọ́n ní olódo láti ẹnu àwọn òbí kan náà tí wọ́n díbọ́n fún. Nígbà tí ìgbàsókè bá ṣẹlẹ̀, àwọn ènìyàn kan náà tí wọ́n díbọ́n fún yóò rí irú ẹni tí wọ́n jẹ́ ní tòótọ́. Lẹ́yìn náà, àṣírí wọn yóò tú síta o. Dípò kí o díbọ́n níwájú àwọn ènìyàn tí kò ṣe pàtàkì sí àyànmọ́ rẹ ní ayérayé rẹ, ó sàn kí o rí ìgbàlà ní tòótọ́, kí ẹni náà tí yóò ṣe ìdájọ́ rẹ lè rí pé o ti di àtúnbí ní tòótọ́. Tí o bá jẹ́ pé ọmọ Ọlọ́run tí o sì fi àwọn ẹ̀ṣẹ̀ rẹ pamọ́, tí o sì ń díbọ́n fún àwọn ènìyàn, ó dá mi lójú pé Ẹ̀mí Mímọ́ ń sọ fún ọ pé kí o dẹ́kun irọ́ náà, kí o sì dẹ́kun láti máa dá àwọn ẹ̀ṣẹ̀ náà. Má ṣe àìbìkítà sí ohun Ẹ̀mí Mímọ́ o. Gbọ́ kí o sì gbọ́ràn o. Ọlọ́run fẹ́ láti ṣàánú fún ọ nísinsìnyí o. Yóò sì fún ọ ní oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé mímọ́ ní tòótọ́. Ṣùgbọ́n o ní láti ronúpìwàdà ní tòótọ́ láti ọkàn rẹ wá. Olùfẹ́, bí o bá sì ń gbé àbí tí o bá gba èyíkéyìí irúfẹ́ ẹ̀ṣẹ̀ láàyè nínú ayé rẹ, ṣe ìpinnu náà nísinsìnyí láti ronúpìwàdà kí o sì kọ àwọn ẹ̀ṣẹ̀ náà sílẹ̀ o. O lè sọ gbólóhùn àdúrà kékeré yìí pẹ̀lú mi. Olúwa, Jésù Olúwa, má bínú pé mo ti farapamọ́ nínú ẹ̀ṣẹ̀ mi. Mo ti ṣetán láti gbé ìgbé ayé mímọ́ ní tòótọ́. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́ Olúwa, kí o má sì jẹ́ kí n bojú wẹ̀yìn mọ́ láéláé o. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Àmín. Kókó ọ̀rọ̀: kò ṣeé ṣe láti tan Ọlọ́run jẹ o. Ó rí ọ gẹ́gẹ́ bí o ti wà ní tòótọ́. Jẹ́ ká sọ pé Ọlọ́run bàbá mi, gbogbo ọ̀nà tí mo ti tàn ọ́, tí mo ti díbọ́n, Olúwa jọ̀ọ́ dáríjì mi. Mo jẹ́wọ́ ìrékọjá mi àti ẹ̀ṣẹ̀ mi lénìí. Mo ti ṣetán láti tẹ̀lé ọ dópin. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Pàdé wa bí oyin. Ó dàbọ̀.